O ṣagi logbe o toguro lofa o dedi ope o wa nlanu soke sofe ni ro ni ekola kuro leko eko okola ko si ofe kokan nile anjofe oluwa to yoki loruko temi omo lokoro mele momo jaye omo reru rerun amepo yorun ni omo kaleduro beshu omo baba osolojo likalika omo gan logi die la aun ni omo ti on to bodi re eka wo si ore to wa eto yin ki dun ko po soki lo be oge eto ti agbe kale lati ko wa ni ilana orisirisi bi a se le fi owo binti se onje ajeponula ninu ile wa gege bi e se mo bi se wa awon alejo meji won ti wa pelu mi ni ile agodo bayi so de ti setan lati se kini o lati figagbaga lori idije soki lobe oge eyan lolufe wa ni ile loko lona e ba wa nkan fidile nitori pe mo se lere fun yin pe eto teni ewo gba nko gbe ni ambo ki dun ko bo ye o soki lobe oge eyan lolufe wa gege bi se wa awon alejo wa mejeji won ti wa nile agodo lowo lowo pelu wa bayi e je ki a lo pade won e ma ba mi kalu oruko mi ni ogbeni sofolarin somefun olorin ni mi juju musician e de wa sori eto isonje dj fe wa si onje e wo e kan le wo eto be e ba wa forin e kokon fi ki awon alejo wa na o da ti o ti oko lo be ka fi 5000 se fo loju mi iyen ma gaju o owo lo be soki lo be oge oruko mi ni iya afin temi tope johnson ise asaraloge skin therapist ni mo asaraloge skin therapist eyin ara ile e wa ri pe emo lukutu pebepebe omo loyun sinu yeye bisita olorin ati skin therapist ta lo mo seju emi ko lo ma so gbogbo ana la ma foju wa ri obe wo la fe se le ni gogogo obe gusi ni o be ni obe gusi mo de fe ki e mo wi pe iṣẹju 15 pere oni a fun awon alejo wa lati fi ra gbogbo eroja ti won ra ninu oja ati wipe egberun kan abo oni a fun awon mejeji lati fi ra gbogbo eroja ti won de fi ma dana fun wa leni ki eto ko to ma tesiwaju e tele mi e je ka lo soja ka lo wo nkan ti o sele ni oja odun popo ko pe ni popo ye nfe odun popo ko pe ni popo ye nfe onje aladun aje ponula oju ko la fi madun afita batola adun ko la fi monje to sara lore odun popo ko pe ni popo ye nfe odun popo ko pe ni popo ye nfe onje aladun aje ponula la firma afita batola adun ko la fi monje to sara lore kidun ko po soki lo be oge kidun ko po soki lo be oge eyan lolufe wa nile mo lero pe e ti je gbadun gbogbo irin ajo ti awon alejo mejeji wa se ninu oja se mo pe didara eroja o se pataki e je ki lo se ayewo awon kan ti won ra ni oja e ma ba mi kalo o ga o se lori egberun kan abo na ni era gbogbo nkan to to bayi okunrin ni yin e a ri wi pe sasa ni okunrin to ma nwole idana to ma so nje e seun olotu omo agba ni mi tori pe mo dagba si owo agbalagba ati wi pe awon obirin lo yi mi ka so nigba ti mo wa ni omode mo ma ntele iya agba lo si oja so mo ma ri bo yi ma na nkan to ma na to ma se gini dada lati gba na ni o ti wu mi pe nigba ti mo ba dagba na mo ma ni ori ofe lati ma lo si oja lati le ma ra nkan eyi lagbara o o ga o e ma ra ta be ni mo ra ta mo ra ba wa era gbogbo e to eyin ololufe wa ni le won ni iroyin ko to afoju ba eyin na ti foju yin ri nkan ti ogbeni folarin ti won fi egberun kan abo oni won fi ra gbogbo eleyi o e ba ba mi ka lo iya afin johnson o ga o
lori egberun kan abo o na le ra gbogbo eleyi eja nla kan leleyi o ani pomo be momo wo pe eja yi ma nwo ninu egberun kan abo ba le se ri eja to to bayi ra yin ti o je ki irin ajo yen ko soro ni pe o je nkan ti mo tin se lati odun to ti pe die so even with 500 naira mo le se obe egusi so nigba ton tun fun mi 1500 mo wo pe soko yokoto ni ira o soko yokoto eni yi gongo aso kutuawu olorin ati asara loge skin therapy se ri pe combination yen o ni agbara alagba fola ri pe awon ma na yin so eni yi ni agbara to lowo lowo bayi e ma je ki a fi akoko sofo e ma wa ma bere si ma dana bayi ogbon iseju pere oni eyin mejeji ni lati fi dana yin e wo se mo pe ta ba se obe egusi yen ton won wa se kini o won wa ba wa ro semo ta fi se kini o ta fi gbokele mi ninu ile agodo le o ya ise ti bere odun popo ko pe ni popo ye nfe odun popo ko pe ni popo ye nfe onje ala aje bonola oju ko la fi madu afita batola abi ko la fi monte to sara lore odun popo ko pe ni popo ye nfe odun popo ko pe ni popo ye nfe onje ala aje bonola oju ko la fi madu afita batola abi ko la fi monte to sara lore kidun ko po so ki don be oke kidun ko po so ki don be oke Toyin ki idun ko po soki bayi lo be oge lowo lowo bayi mo fe ran yin leti awon ami ta fi diwon igba oroke lori idije yi akoko ni akoko ti won lo loja ekeji ni akoko ti won fi dana ninu ile agodo ni bi bayi eketa ni didara eroja ti won ra ekerin ni imototo ekarun ni agbekale ekefa to wa je pa bambari re oni kini o adun lawo lawo bayi awon alejo wa mejeji mo fe ke mo wi pe iseju 15 pere o loku fun yin lati kase inodida tenda e ma gbagbe wi pe ki idun ko po soki lo be oge ki idun ko po ye o soki lo be oge odun ko po ko pe ni gbogbo aye nfe odun ko po ko pe ni gbogbo aye nfe Onje ala aje bonola oju ko la fi madu afita batola adun ko la fi monje to sara lore kidun ko po soki lo be oge kidun ko po so soki lo be oge eyin ololufe wa nile loko lona ati nibi kibi ti olorun ba ti fun yin lanfani lati ma wo wa ni ojo to ni yi e wo ibi ta nlo ibe la de gangan bayi akoko ti to bayi ti ba ma se itowo onje ti awon alejo wa se e ba mi ka lo se mo na mo ro ko fele dada wa se egusi mi egusi ti mo se yi egusi to ngbenu eran hanu ni o ni agbara leni e wo e ma soro ju won ni iroyin ko tu afoju bayi e fun mi ni sibi e je kin to o je yin wo se egusi ti o lefo e o bo se pon rododo mi ni soju ben lo e jo kin bo sodo iya afi johnson ka lo wo bi adun ti won se ri mo ti fe se itowo onje yin e fun mi sibi e je kin to wo e se o adupe emi o fe soro ju leni nitori pe e wo nje n buse mu die e fi gbe egusi yen mi le lagbara o to eyin ololufe wa nile ewo obe yen o dun akoko ti won lo loja alagba folarin awon ni won gbe igba oroke akoko ti won fi dana
Ìyáàfin Johnson àwọn ló kọ́kọ́ dáná tán nítorí náà àwọn ló gbé igba rókè níbẹ̀. Ní ti dídára èròjà àwọn méjèèjì àwọn ló gbà á. Ìmọ́tótó àwọn méjèèjì wọn ò gbégbá orókè àwọn méjèèjì wọn ò gbà rárá rárá òdo ni wọ́n gbà. Nítorí pé tẹ bá wo ibi tí wọ́n ti dáná àwọn méjèèjì ìmọ́tótó wọn kò tó dáadáa àwọn méjèèjì wọn ò rí yẹn gbà. Àgbékalẹ̀ ńkọ́ nígbà tí a wo àgbékalẹ̀ ẹ wo eléyìí yà mí lẹ́nu. Ẹ̀yin náà fojú ara yín wò ẹ wo bí ọkùnrin bó ṣe gbé oúnjẹ kalẹ̀ ẹ wo títóbìnrin ẹ wo sẹ̀mó wọn bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ni wọ́n ẹ wo bó ṣe kó sẹ̀mó yẹn ẹ wo bó ṣe fine. Alàgbà Fọlárìn àwọn ni wọ́n gbé ìgbà òrókè látàrí adùn ìyáàfin Johnson àwọn ló gbé ìgbà òrókè nítorí pé ọbẹ̀ wọn adùn rẹ̀ gbogbo rẹ̀ ó ṣe dáadáa ó pé ju ti ọ̀gbẹ́ni Fọlárìn lọ. Fún gbogbo ẹ̀yin tó bá ń tẹ̀lé mi ẹ ó rí wípé àwọn àlejò wa méjèèjì wọ́n gba àmì mẹ́ta mẹ́ta ni wọ́n gbà. Tó bá ti wá rí bẹ́ẹ̀ o ẹni tí oúnjẹ ẹ̀ bá dùn jù òun ló máa gbé ìgbà òrókè. Nítorí náà ńkọ́ ìyáàfin Johnson ẹ kú oríire o. Arákùnrin wa ọ̀gbẹ́ni Fọlárìn Sọmẹ́fun ẹ kú oríire náà ẹ wo mo kan sára fún yín nítorí pé lórí ètò lẹ́ẹ̀ni ni ìgbà àkọ́kọ́ tí a máa ní ọkùnrin tó máa wá ṣe ìdíje ẹ wo wọ́n fi ga gbága ni pẹ̀lú obìnrin díẹ̀ ló kù báyìí o díẹ̀ ló kù báyìí bí ìbá jẹ́ torí adùn ẹ wo wọ́n máa wọ yín lẹ́ẹ̀ni. Kì í dùn kò pọ̀ yé o ṣé kí lọ bẹ oge. Ní báyìí àkókò ti tó tí a máa fún àwọn àlejò wa ní ẹ̀bùn díẹ̀ tí a ní fún wọn. Alàgbà Fọlárìn Sọmẹ́fun a dúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́ wa o iléeṣẹ́ yín kò ní jóná o láti orí ètò ṣókí lọ́bẹ̀ oge ni à ń fún yín ní ẹ̀bùn díẹ̀ yìí pé ẹ ṣé a dúpẹ́. Ìyáàfin Johnson ẹ jẹ́ ẹ máa bọ̀ kẹ wá gba ẹ̀bùn yín congratulations a dúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́ wa o iléeṣẹ́ yín kò ní jóná o láti orí ètò ṣókí lọ́bẹ̀ oge òun là ń fún yín ní ẹ̀bùn kékeré pé ẹ ṣé a dúpẹ́ ẹ má ti lọ ó tún kù kàn sí o. Ẹ ṣé o dáadáa lẹ́ẹ̀bálé o ẹ ṣé àdúpẹ́ tọ̀ ẹ̀yin olólùfẹ́ wa nílé ó dùn mí wípé a ò ní lè rí jù báyìí lọ ní orí ètò ní tọjọ́ tòní. Tí ẹ bá mutí kí ẹ má wa ọkọ̀ tí ẹ bá wa ọkọ̀ ńkọ́ kí ẹ má mutí o ọlọ́run ní jẹ́ ká rí jàǹbá mọ́tò láṣẹ ti ọlọ́run mi Èdùmàrè kó tó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ jẹ́ ká fi ire ayọ̀ àti àlàáfíà pàdé. Èmi Olúwa tó yàn kí ló ń dágbére láti nílé agodo níbí báyìí wípé ó dàbọ̀. Odún kò pọ̀ kó pẹ́ ni gbogbo ayé ń fẹ́ oúnjẹ aládùn àjẹ bọ́nùlá ojúkọ́ la fi máa dùn àfi tá a bá tán lá àdùnkọ́ la fi mọ oúnjẹ tó ṣara lóore. Kí dùn kò pọ̀ ṣókí lọ́bẹ̀ òkè kí dùn kò pọ̀.